léwe, ọ̀dọ̀ sọ̀rọ̀ léwe, wá dàgbà, wá dògbò, wá fọ́káwú, wá mẹ́rin ìjọbi. Ọdún tó ṣe lè yóò máa kú fún ẹni. Gbàgbọ́lẹ̀ gbàgbọ́lẹ̀ láyọ̀ jáde fún ẹni. Gbogbo àwọn tá a wá bí ìlọ́bì àwọ̀ lẹ́ẹ̀lẹ́. Gbogbo tá a wá bí àwọ̀ lẹ́ẹ̀lẹ́. Àsìkò àwọn bá ṣe ọdún fún ìgbogbo àwọn ẹ̀mọ̀ sí dáadáa. Ẹ̀mọ̀ sí dáadáa. Ẹni wá tajé alájẹ o. Ẹni wá tọmọ ádùnmọ́. Ẹni wá tọmọ arọmọ fẹ́. Ẹni wá táyà ara yà fẹ́. Ọ̀nì tíyàwó yín gbé lọ. Ọ̀nì dọ́kọ̀ yín gbé lọ. Ẹ yóò ní sọ́ọ̀nù. Ẹ yóò kọ́ kò bá. Ilé òní ló pa yín. Mọ́tò ní pa yín. Òkú ní pa yín. Ayé òní kì í pèsè. Gbogbo tó dùn kálukú. Àṣìṣe bá bíbá ìdè máa ṣe fún yín. Ìbálẹ̀ bábalẹ̀ á ṣe fún yín. Oníṣọ́bí ó ṣe ní. Oníṣọ́bí ṣòdè kẹ́yìn lójú. Ìgbà òjò kẹ́yìn kó ṣe ìrẹ̀mọ́lẹ̀. Ìgbà kọ́lẹ̀ kẹ́yìn kó ṣe ìrẹ̀mọ́lẹ̀. Ọ̀tọ̀ òjò kọ́ mọ́jú lé ilé wọn. Àgbẹ̀lẹ́ kọ́ mọ́jú lé ilé wọn. Adé afọ́dún. Ṣèyá olówó. Ṣèyá olówó. Bọ̀ǹkú òwú. Àdùbàjà. Àdùbàjà. Ọmọ ajáyé bá gẹ́gẹ́gẹ́. Ọmọ ajáyé bá gẹ́gẹ́gẹ́. Bí ẹni ńlá yìí. Bí ẹni ńlá yìí. Àkókò wálé. Àkókò mọ́dún wálé. Ajáfò yàgbẹ́. Ajáfò yàgbẹ́. Ọmọ ságirigiri dọ́kọ́. Ọmọ ságirigiri dọ́kọ́. Arokoroko. Arokoroko. Amọ́dún wálé. Amọ́dún wálé. Ọdún ìwọ nìyá ọba. Ayẹ̀dọ̀yẹ̀dọ̀. Amọ́dún wálé. Amọ́dún wálé. Ọdún ìwọ nìyá ọba. Ọdún pé. Ọdún jọ. Ẹ̀nà Amọ́dún wa ìṣípé. Ọdún ilé kópọ̀ wálé o. Ìyọ̀lẹ̀ kì í gbé sáyé. Ayé òṣìṣẹ́ nípìnlẹ̀ ojú olùkọ́ etí òdòdó wọ́n máa gba ìgbà. Ìdígbè láìnàkó. Ìdígbè láìnàkó. Ajámúlá ìbálà. Ajámúlájú ìbálà. Ó lọ sọpọ arúgbó. Ó lọ sọpọ arúgbó. Ọlọ́kẹ̀rẹ̀ ẹ̀fọ́ ni kò ṣe. ìbálà. Ìbálà. Ọmọkùnrin arúgbó tuntun. Ọmọkùnrin arúgbó tuntun. Láti ìbálà. Ìbálà. Àsìkò tó dáadáa jẹ́ aláwọ̀ tẹ̀ lówó lọ́wọ́. Àsìkò tó dáadáa jẹ́ aláwọ̀ tẹ̀ lówó lọ́wọ́. Òsùn tó súnmọ̀. Oníṣègùn àti ẹ̀yà. Òsùn tó súnmọ̀. Babaláwo. Ó gbèdè sọ́run. Lórí akọ ẹṣin. Lórí akọ ẹṣin. Lórí akọ ẹṣin. Lórí akọ ẹṣin. Bábọ̀ òmìnira. Ó ṣe rí ìdàṣọ. Ó lóun ṣe ìdàṣọ. Ó ṣe fàdàdà. Ó lóun ṣe fàdàdà lókun. Ó lóun ṣàkàkọ. Bàbá láyé. Bàbá láyé. Aráyé gbọ́. Aráyé gbọ́. Àwọn ìjọba ń pa. Èké ló ń ṣe. Ìdàṣọ. Ìdàṣọ. Ìsàkàkọ tiẹ̀. Ìsàkàkọ tiẹ̀. Bàbá láyé. Bàbá láyé. Wá sí ìdàṣọ. Wá sí ìdàṣọ. Ó ṣe fàdàdà lókun. Ìsàkàkọ tiẹ̀. Bàbá láyé. Bàbá láyé. Ọmọ igi oko. Igi oko. Alábẹ́jọ́kọ̀ orí ìtì. Ọlọ́mọ ṣì ọ̀rọ̀. Elékùré. Elékùré. Ọlápòmí Alábòmí lójú. Ọlọ́mọ bẹ̀rù dáadáa. Olókùn ló bí ayé. Olókùn ló bí ayé. Ọjọ́ tí ayé ṣòdòdò. Ìlú olókùn ṣẹ̀ ní adé. Olókùn ṣẹ̀ ní adé. Ṣé òkúra? Ṣé òkúra? Olùdámọ̀sán. Olùdámọ̀sán. Ọlájẹ́ o. Gbọ́dọ̀ ṣe òkúra. Nígbà kọ̀ọ̀kan. Nígbà kọ̀ọ̀kan. Bí ojúmọ́ bá mọ́. Ẹ̀yà ṣí. Ẹ̀yà bà. Bájẹ̀ òlẹ́dẹ̀dẹ̀. Ẹ̀yà wọ̀. Ńlá bá gbọ̀n. Ó ti kù. Àgbà àpapọ̀ máa. Gbogbo ìmọ̀ ló máa ń ṣe. Ayọ̀ ìgbòho ẹ̀mọ́lẹ̀. Akétépe lọ́yọ̀ọ́. Akétépe lọ́yọ̀ọ́. Ayọ̀ yòòsù. Ayọ̀ yòòsù. Ayọ̀ yọ̀bọ̀ lójọ́. Ayọ̀ yọ̀bọ̀ lójọ́. Olùsọmọsọ́lá. Olùsọmọsọ́lá. Ìgbàṣẹ̀ṣẹ̀ sórí ayọ̀. Òmìnira o. Òmìnira o. Orí ọlọ́run tó bì mí sí. Òmìnira o. Òmìnira o. Láwùjọ bí fi. Láwùjọ bí fi. Láwùjọ bí pa. Láwùjọ bí pa. Láwùjọ bí mọ fi. Látàrí ìdẹ́rù tiẹ̀. Ó má kú. Gbogbo oṣù tó bẹ lóko. Gbogbo oṣù tó bẹ lóko. Bọ́ọ̀lù ló wọ̀ bọ́. Yálà mọ̀. Báwo ni ṣe? Báyà máa ń wọ̀. Ìmọ̀ nígbà máa dùn. Àsìkò tó máa ń yẹ bẹ́ẹ̀ náà.
kúkú òjijì. Ọ̀nì òdìjẹ́ máa máa gbé káàkiri. Gbogbo àdìjẹ́ máa máa gbé káàkiri. Òní òdìjẹ́ ìdájọ́ ìbáyé o. Lágbára láṣẹ wọ òrí nìlá. Báwo aláwo ní àgbà owó.